Oluwa dara, Oluwa dara, Oluwa dara. Àwọn bíríkìlì yà ṣe lásán ni. Àwọn bíríkìlì yà kọ́ àwọn tó ń kọ́ ń ṣe lásán. Ẹ lè sọ pé bíríkìlì yà kọ́ sí bẹ̀ẹ̀. Irọ́ irọ́ kò kọ́ sí bẹ̀ẹ̀ bẹ́ẹ̀ sà. Àwọn tó ń kọ́ ń ṣe lásán. Ó pé bí kí o ṣe pé Olúwa bá pa ìlú mọ́. Bẹ́ẹ̀ni. Àwọn fìjìláńtẹ́ wọ́n jí lásán. Rárá àwọn àmọ̀tẹ́kùn ni. Àwọn olùsọ ń jí lásán. Fìjìláńtẹ́ náà ni. Irọ́ ilé Olúwa rèé ẹ ká ọ̀rọ̀ Olúwa correctly sí ilé Olúwa. Àwọn OPC ni. Ẹ jẹ́ ká sílé Olúwa. Dábì ẹ ní sùn. Táwa náà bá lọ fún mi ní sọ́sọ́ tó bá lọ sílé. A máa ń ṣe ẹjẹ́ kún ṣiṣẹ́ wọn náà. Pásítọ̀ Fẹ́mi mo mọ̀ wọn dáadáa. So mi láì kọ́ tó fi máa ṣe yẹn. Ẹ jọ ẹ lọ directly. Ọ̀dà ẹjẹ́ ká sílé. Ẹ ní sùúrù pastor. Tí ẹ bá bọ̀wọ̀ fún àgbà mi mọ̀ bá ẹ fẹ́ dàgbà. Ẹ rí mi ní ìdúró bí ẹ ti ẹ̀ bọ̀ fún mi. Ẹyin gan bàbá ẹ kí mi bí mo ṣe dé. Ìgbà tẹ́ ẹ dé àti kí yín àti kíra. Ebe ẹ wá lánàá. Mo wá lánàá ẹ̀ ń ṣe nǹkan mí ni bá wá kọ́ ni. Ẹ ṣe kí ló wá ṣẹlẹ̀ báyìí. Gẹ́gẹ́ bẹ ṣe mọ̀ pé tẹ bá ti rí mi báyìí community ló rọ mi wá. Mi ìdílé máa rìn bí pé mi ò níṣẹ́ mo níṣẹ́ bí mo ṣe wà yìí. So community ni kí n bèrè pé ilé tẹ kọ́ yìí ṣé 3-bedroom flat ni àbí duplex. Ilé wo. Ilé. Báwo ṣe fẹ́ jẹ́ duplex? Sọ́rí o àbí nítorí pé ìmúgò yín wà ni. Kò lè jẹ́ duplex náà. Ilé tá a kọ́ àṣírí Olúwa ó ń bẹ̀pẹ̀ láwọn ènìyàn rẹ̀. Ilé Olúwa ni ẹ fi ilẹ̀ bẹ̀. Ẹ mọ̀ pé àti ìwọnú ẹ̀ àmọ̀ bóyá ṣèké sọ́ọ̀nù lé yìí ó lè jẹ́ duplex náà. Ẹ kí ló bá kò kàn yín náà duplex dàbí. Ẹ jọ ọjọ́ oríire mi rèé. Ẹ má jẹ́ ńlá kí lọ́jọ́ oríire mi. Aleluya o. Aleluya. Aleluya o. Sojú fún wọn ni. Adàlóhùn. Má bá mi sọ bẹ́ẹ̀ o. Ẹ jọ ẹ jẹ́ kí àlàáfíà kí ó jọba o. Àbínú yín ò dùn ní ojú ìjà rẹ̀. Ṣé duplex nílé ilé? Madam, mansion ni. Ẹ jẹ́ ká ṣí ilé yìí. Ní orúkọ bàbá. Àmì. Àti ní ti ọmọ. Àmì. Àti ní ti ẹ̀mí mọ́. Àmì. Yóò jọ. Madam tún jẹ́ ẹ̀rẹ̀. Ẹ ṣe mo nígbẹ́. Ẹ ṣe mo nígbẹ́. Ẹ lẹ́sà. Ibo lẹ ń lọ ẹ jẹ́ kó nílé tiẹ̀ síwájú ibo lẹ́yìn ń lọ náà. Ẹ jọ. Ẹ pẹ̀lẹ́ ẹ ṣe o. Délé ìwọ dàntí ẹ. Wọ́n máa bọ̀ wájú báyìí. Ẹ jọ Jesus yẹn kọ yẹn dà. Jesus yẹn dà. Ẹ kọ́ sí ẹ kọ́. Ẹ já wà. Ẹ má ṣe ń tíwájú wà fún wa. Wọ́n rè kí ló wà ń bẹ̀. Tọ́sán ní bàbá. Ya wọlé jàre. Akóyè. Ẹ padà mọ́ ẹ ní kò. Ẹ jẹ́ ní àlùfọ́ àwọn ọlọ́ọ̀. Ẹ jẹ́ ká jẹ́ léṣe mímọ́. Alẹ́ ṣe ẹ nítorí àjọ ṣe. Ẹ jẹ́ ajalé sí mímọ́. Ẹgbẹ̀lẹ́jọ ọ̀rọ̀ ìdúpẹ́ ló kàn. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ òdodo yín lórúkọ èmi àti ìdílé mi. Ẹ̀yin àtọmọ yín. Èmi àtọmọ mi. Bẹ́ẹ̀ a fẹ́ dúpẹ́ pé ẹ kú ìdìde. Ọlọ́run aláàánú tó kọ́lé àánú àti ayọ̀ ẹ̀ fún wa á kọ́ fẹ̀yìn náà. Ami. Ẹ lókùtà máa fún yín bá. Ẹ ṣe gan ẹ kú ìdìde. Ẹ ṣe o. 1-2 ẹ̀yin ẹgbà. Ẹ jọ pin jẹ. Kẹ́nìkan jẹ fried rice. Kẹ́nìkan jẹ jollof rice. Èèyàn méjì ẹ̀yọ̀kan. Èèyàn méjì ẹ̀nìkan 2-1. Kẹ́nìkan jẹ fried rice dodo. Kẹ́nìkan jẹ jollof rice. Táwọn mẹ́ta dẹ̀ pẹ́ mẹ́ta ìpín. Táwọn. Oya máa bá wọn bí. Oya ìwà àti bàbá ẹlẹ́rọ. Ṣé mọ nǹkan tẹ̀ ń sọ ṣá? Ṣé mọ nǹkan tẹ̀ ń sọ? Ẹ jọ. Bámi gbé spoon yẹn. Bámi gbé spoon mi ta. Kí ló ń ṣe? Màá ta ẹ lọ́fà. Kí ló ń ṣe? Ẹ dúró dè fún. Kí mo lọ lọ? Ẹ̀yin sì wà mí ni. Ẹ ti fún mi. Ẹ ti gbó o wa ẹgbẹ awẹ a ma ń gbé kan a ń gbé awọn bẹ sọrí o mo pe yẹ kẹ tí wọn máa dúró as man of god ẹ pẹlẹ ṣe ẹ kú dìde thank you sir. Ibọn gbún jẹ mi náà ibọn gbún jẹ mi o ọbẹ lẹrọ máa gbún jẹ mi ọbẹ lẹrọ máa gbún jẹ mi náà. O ní padà lẹ́yìn mi kí ló ṣe. O rí bí oúnjẹ ẹsẹ̀ rọjú. Èmi rọjú, bàbá ẹ̀ ló rọjú. Bàbá ẹ̀ nílé ló rọjú. Orí ẹ̀ ò pẹ́ bó ṣe wà yẹn. Ọbẹ̀ ẹbí ṣàgbà fún mi náà ẹ bá ń gbóúnjẹ mi. Ara mi ni kúrò níbi ìbí máa takú sí. O ní kúrò níbi. Ìkọ́ bí tí àgbà fi jọmọdé lọ, màá fi yàn ẹ́ lẹ́yìn. Mi ni kúrò níbi ìbí máa takú sí. Ẹ máa pè é bá ń gbóúnjẹ mi náà. Délé kò wá lọ dáa. Kí ló dé ẹ̀ títí lọ ni?
Daddy, I'm not going to be able to do it. I'm not going to be able to do it.